phone them you ain't fine.
voir le top comme bon bien c'est la capable de voir le corps et va le bien bon bien fit bien le fit bien pour que et là il y avait il va faire alors topé après et ben on va faire avec et topé avec et non il y a ça faut télé lo bá pẹ́ o ní àpọ̀ ìtọ́gbé bẹ́ẹ̀ ni kó dára lò káàmì sọ̀rọ̀ ìpínlẹ̀ káàmì ìfẹ́ ló bọ́. lọ́wọ́ ní ìlànà àgbẹ̀yìn ìkọló ní àjẹpẹ́ àbùjá nílò ní àbí brẹ̀ ẹgbẹ́bẹ́ ìjọgbé ẹ̀yìnkọ́fẹ́ òyìnkọ́fẹ́ rè tó bá fẹ́rẹ́ ẹ̀yìnkọ́fẹ́ ẹgbẹ̀rẹ̀ ní àbùjá omi jẹ́bẹ́ lómẹ́. Beli makpo tawo to kofe ibe eni ruera kemi bare e ko na le moro nya ye yo ko ni yo e de gregere ko me kamera ka no ya me ka para ko ni nya me nya ro ya ya ka ko no